Were, or do men dela dot up bay, Yana, Gibi Naju, Monsor Loco, Oti, Bebe, New Jenna. It's one be the profit in Noeha. I be recorded by Sia, yo, or look it in Lilo, Uwa, Oko Sumeta, Kina, Joso, Job, your dome day, or go a belly back to Juna, or Joker for Usuke, 1967, or do Banoje, or do money back, or do a con or draw for, or do to go a belly for Juha day. Ogun abele to wa foju han de nko ogun abenu tin ja laarin awon ogun le afeta po kan ti selede kana awusa ni gugu aluwa la olongu agbo irosi eran naiji lo fe ko je osu keta 1966 logun abenu aburo ogun abele bere omo sanuku lohun o le gba ki un na je gaba bajina to babres ni ke laarin soju omo awusa si soju omo yibo asẹyin wa asẹyin bo eyan bi adota egberun won ti fi ibura bi aso ogun abele o ti bere ogun abenu si ni enu ogun abele gangan wa bere nko operation unicorn akoko woja ogun biafra lojo keji si keji la osu keje 1967 operation tiger claw operation tailwind operation hiroshima operation leopard operation ho heyu awon koro ogun to moju samo tupon eje awon orile di alagbara bi mefa lagbaye lo satileyin ife bi omo ogun nigeria o apapa nu won satileyin fun biafra e boku gbogbon ti e ogun tin pa wa lekun owo le bo fi nse kan na fi npa won fi npa bi o ba wa ri be orilede kan o so mo tun jagun fota meje tin bara won ja ngbo si se awon jagun ta wa ata orilede kan won ata won omo ogun le lowo oyinbo si soro ko firo si o won ni nigeria kon interest awon epo robi won la won nife si bi naji ba si epe orisun oro awon di telomi mu tin tin to to ngbo ogun itenu bopo eyan to ku odi ni 3 million won ti bi pa ku ja won ti ban pa lo o awon to kuku oronu ogun biafra won yin ko won lo emi won lo won ku eje won o ku agbede meji samo ni an duro si tanki gbe eso ni Nigeria lori